Federal government reaffirms commitment to security, diasporal engagement. Osun APC reviews governorship election result, considers tribunal challenge. Federal government inaugurates committee to drive digital transformation in public service. President Bola Tinubu congratulates Adeleke, says victory reflects people's will. Those are the headlines. Now the news in detail. President Bola Tinubu has described Governor Adedamola Adeleke's re-election in the Osun State governorship election as an assurance that democracy will continue to flourish in Nigeria. Tinubu stated this in a statement issued today by his special advisor on information and strategy, Bayo Ononuga, following Adeleke's victory in the 15th August election. The president said he had called Adeleke to congratulate him on his victory. He further added that the result reflected the confidence the people of Osun had in the governor. Meanwhile, Adeleke has reaffirmed his endorsement of President Bola Tinubu for a second term in the 2027 election, describing him as a son of the soil. The state governor also commended Tinubu for what he described as his support for a free and fair election in Osun State. In another development, the Osun State chapter of the All Progressives Congress APC has said it is reviewing the result of the 2026 governorship election across the state's 332 wards with a view to exploring available legal avenues, including challenging the outcome of the election tribunal. At the election tribunal, the party, in a statement signed by its Director of Media and Information, Chief Kola Olabisi, said it was consulting its legal team before deciding on the next step after the Independent National Electoral Commission (INEC) declared the election results. According to the APC, the election process does not end with the declaration of result, and the constitutional process allows aggrieved members and parties to seek redress at the Election Petition Tribunal, the Court of Appeal, and ultimately the Supreme Court and the government. The federal government has reiterated its commitment to prioritizing security, harnessing the Nigerian diaspora as a critical asset for national development, and deepening strategic partnership anchored on mutual respect and trust. This was confirmed, or contained rather, in a statement issued today by the Special Assistant Media and Strategic Communications to the Minister of State for Foreign Affairs, Richard Elesho, quoting the Minister, Ambassador Shola Eniko-Olaye, during an address at the dinner night of the Nigerian Diasporal Economic Conference in Toronto, Canada. On the Nigeria diaspora, the minister emphasized that under the leadership of President Bola Tinubu, the government viewed Nigerians abroad not as a burden, but a vital contribution to national progress. Moving on, the federal government, through the Office of the Head of the Civil Service of the Federation, has inaugurated an 11-member Technical Working Committee (TWC) to drive the implementation of the Federal Executive Council approved digital transformation agenda for the Federal Civil Service. The Director of Press and Public Relations, Mrs. Emmanuel-Ojo, disclosed this in a statement today in Abuja, saying the inauguration marked a major shift from policy approval to the structured implementation of a coordinated digital transformation program across the Federal Civil Service. According to her, the commission or committee is expected to develop the architecture roadmap and governance mechanism required to establish a more connected, efficient, secured, and citizen-focused digital operating environment across the government civil service. In Oyo State,
The inauguration of the Tinubu torchbearers, earlier scheduled for the 31st August 2026 at Ilaji Hotel and Sport Complex, Akara, Ibadan, has been cancelled due to the poor condition of roads leading to the venue. The organizers announced the cancellation on Saturday following an assessment of the access roads. In a statement, Chief Jubril Dotun Sanusi, the Okolamo Dua, and Bonka Olubada thanked individuals and stakeholders who contributed to preparations for the event. The statement said the program would no longer hold at Ilaji Hotel and Sports Center because of ongoing assessment of the road. The former president, Chief Segun Obasanjo, has attributed Nigeria's worsening economic challenges, growing hardship and insecurity to poor leadership, warning that if these problems are not urgently addressed, they could have far-reaching consequences and ultimately shape the fate of an entire generation. Olusegun Obasanjo made the remarks in Abeokuta, the Ogun State capital, while addressing the keynote address at the 2026 Leadership Empowerment International Conference with the theme, The Gravity of Leadership, Failure, and Correction Methodologies. It sparked a broad examination of Nigeria's deepening governance challenges. The two-day conference was organized by the Perspective Leadership Development Institute in collaboration with the Olusegun Obasanjo Leadership Institute. The initiative, replicated in about 50 countries worldwide, was conceived by the Perspective Leadership Development Institution, founded by Professor Olusegun Obateye. And that's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. President Bola Tinubu has described Governor Adedamola Adeleke's re-election in the Osun State governorship election as an assurance that democracy would continue to flourish in Nigeria. The Osun State chapter of the All Progressives Congress APC has said it is reviewing the results of the 2026 governorship election across the state's 332 wards with a view to exploring available legal avenues, including challenging the outcome at the election tribunal. The federal government has reiterated its commitment to prioritizing security, harnessing the Nigerian diaspora as a critical asset for national development and deepening strategic partnerships anchored on mutual respect and trust. And finally, we brought you a report that the federal government, through the Office of the Head of the Civil Service of the Federation, has inaugurated an 11-member Technical Working Committee, TWC, to drive the implementation of the Federal Executive Council, FEC, approved digital transformation agenda for the Federal Civil Service. The bulletin was compiled and edited by Kunle Olowu. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also, like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live on our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000 for any eyewitness account. I am Ayo Emmanuel-Ojo. Thank you for listening. Good evening. God bless you. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM, the only radio other radio stations listen to. Ẹ má gbé kúrò, ẹ má yí kúrò, ẹ má gbé kúrò, ẹ má yí kúrò, 89.3 là wá ń gbọ́, ẹ má gbé kúrò, ẹ má yí kúrò, ní West Radio 89.3 là wá ń gbọ́.
89.3 làwa ń gbọ́. Àní kẹ́ ẹ má gbé kúrò, ẹ má yí kúrò, ẹ má gbé kúrò, kẹ́ ẹ má yí kúrò. 89.3 làwa ń gbọ́, ẹ má gbé kúrò. Ní West Radio, ẹ má yí kúrò. 89.3 làwa ń gbọ́. Olúyọ̀lé làwa. 89.3 làwa ń gbọ́. West Radio 89.3 FM kànga gbọ́nmágbẹ́. Ẹ filẹ̀ ẹ má yí kúrò Wells Radio 89.3 FM níbẹ̀ gangan lẹ wà. Ẹ kálẹ́ àsìkò ìsinmi lónìí ọ̀pọ̀ ìsinmi la ó máa ṣe láyé àkójọpọ̀ ìròyìn lẹ́wà la máa fún yín láti ìkànnì kànga àgbọ́nmọ̀gbẹ́ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate nílẹ̀ Ìbàdàn ṣáájú ẹ̀gbọ́n òkùnkùn tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ṣe ìfìdímúlẹ̀ ìfarajìn rẹ̀ sórí ọ̀rọ̀ ètò ààbò àti ìbásọ̀rọ̀pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn tí ń bẹ lókè ìta. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní á bẹ̀rẹ̀ sí ní ṣe àgbéyẹ̀wò lórí èsì ìbò tó ní ṣe pẹ̀lú ìdìbò sí ipò gómìnà tí wọ́n sì ń gbèrò láti pe ẹjọ́ tako èsì ìbò náà. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ṣíṣọ́ lójú ìgbìmọ̀ eléyìí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn nǹkan àyípadà sí ètò ìmọ̀ ẹ̀rọ nínú ètò iṣẹ́ ìjọba àpapọ̀. Ààrẹ Tinubu ti ránṣẹ́ kú oríire sí gómìnà Adeleke tó sì jẹ́ kó di mímọ̀ pé ìjáwé olúborí rẹ̀ òun ló ṣe àfihàn ìfẹ́ eléyìí táwọn aráàlú ní. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣàkàwé ìjáwé olúborí àti àtúndì ìdìbò tó gbé gómìnà Adémọ́lá Adélékè padà wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ṣàkàwé ẹ̀ gẹ́gẹ́ bí ìfìdímúlẹ̀ àti ìdánilójú wípé ètò ìṣèjọba àwarawa yóò tẹ̀ ọwọ́ wájú láti mọ rẹ́sẹ̀ walẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ Tinubu ló sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tó síta lónìí látọ̀run tí ṣe olùbádámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà Báyọ̀ Ọ̀nànúgà lẹ́yìn ìjáwé olúborí Adélékè nínú ètò ìdìbò eléyìí tó wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ. Ààrẹ ló ṣàlàyé wípé òun ti pe ẹni tí ṣe Adélékè láti kí ikú oríire lórí ìjáwé olúborí rẹ̀ nígbà tó tẹ̀síwájú pé èsì ìdánwò náà òun ló ṣe àfihàn ìfìdímúlẹ̀ àti ìgbàgbọ́ táwọn èèyàn rere ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ní nínú gómìnà wọn. Ẹ̀wẹ̀ gómìnà Adélékè òun náà ti ṣe ìfìdímúlẹ̀ ìbuwọ́lù rẹ̀ sí ààrẹ Bọ́lá Tinubu láti ṣe sáà kejì lórí ipò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ètò ìdìbò gbogbogbò tọdún 2027 nígbà tó ṣàkàwé rẹ̀ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun òun ló kan rere kí ààrẹ Bọ́lá Tinubu lórí ohun tó ṣàkàwé gẹ́gẹ́ bí àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àti mú kí ìdìbò kó lọ ní ìrọwọ́rọsẹ̀ ní ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ó ní wọ́n ti ṣàlàyé lásìkò tá a wà yìí pé àwọn ti ń ṣe àgbéyẹ̀wò àti ìwádìí ọ̀rìn kìnìún lórí ohun tó ní ṣe pẹ̀lú èsì ìbò eléyìí tí a pè wọ́n dì lọ́dún 2026 káàkiri àwọn agbègbè eléyìí tí wọ́n ti dìbò ní ìpínlẹ̀ náà pẹ̀lú èròǹgbà láti wo àwọn ọ̀nà eléyìí tí wọ́n lè gbà láti pe ẹjọ́ lórí ẹ̀sùn ọ̀hún tí wọ́n yóò sì gbé ẹjọ́ ọ̀hún lọ sílé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye lẹ́yìn ètò ìdìbò. Wọ́n pe ẹgbẹ́ ọ̀hún nínú àtẹ̀jáde tó wá látọ̀ alákòóso fọ́rọ̀ ìròyìn àti ìtanilólobó olóyè Kọ́lá Ọlábísí. Ó ṣàlàyé pé bí àwọn ti ṣe ń pè fún àwọn tó jẹ́ onímọ̀ wọn àti àwọn tó jẹ́ agbẹjọ́rò kó tó di pé wọ́n fẹnu ọ̀rọ̀ kò lórí ìgbésẹ̀ tó kàn lẹ́yìn tí àyẹ̀tí ṣe àjọ INEC èèyàn àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lómìnira nẹwa tí wọ́n kéde èsì ìbò ọ̀hún.
gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ẹgbẹ́ òṣèlú APC ọ̀nà pé ètò ìdìbò ọ̀hún ó ní kò tí ì tán síbẹ̀ pẹ̀lú bí wọ́n ti ṣe kéde èsì ìbò wọn ló ṣe pàtàkì ó sì ṣe kókó gẹ́gẹ́ bí ìlànà òfin ti ṣe àgbékalẹ̀ rẹ̀ láti mú kí àwọn tẹ́jọ́ pé inú wọn ò bá dùn sí èsì ìbò ọ̀hún láti pe ẹjọ́ ní ilé ẹjọ́ tó ń gba awuyewuye lẹ́yìn ètò ìdìbò tàbí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tàbí wọ́n lè lọ síwájú sí láti lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àtẹnumọ́ ìfarajìn rẹ̀ láti mú ètò ààbò lọ́kùnkúndùn pẹ̀lú àwọn àkójọpọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ilẹ̀ yìí ní òkè ìta gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ògbóǹtarìgì àti ohun tí ó ṣe iyebíye sí ètò ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi mọ́ bí wọn yóò ti ṣe máa ṣe àwọn ètò àjíròrò papọ̀ àti ìbáṣepọ̀ lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìbọ̀wọ̀ fún ara ẹni àti mímọ̀ gbára ẹni ní ẹ̀rí jẹ èyí ló jẹ jáde nínú àtẹ̀jáde kan tán sa lónìí láti ẹni ṣe olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà báraẹnisọ̀rọ̀ sí ẹni tí ṣe mínísítà abẹ́lé fọ́rọ̀ ilẹ̀ òkèèrè Richard Ẹlẹ́ṣọ́ ó jẹ́ kó di mímọ̀ lórúkọ mínísítà èèyàn aṣojú Ṣọlá ẹnìkan láyé lásìkò tí wọ́n ní à ń ṣètò ìwẹ̀jẹwẹ̀mú kan eléyìí tí wọ́n ní à ń ṣe nílùú Toronto lórílẹ̀‐èdè Canada lórí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń bẹ lókè ìta mínísítà náà ṣe àtẹnumọ́ rẹ̀ wípé lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìjọba ilẹ̀ yìí òun ló ń wò bí àwọn ọmọ ilẹ̀ yìí lókè ìta bí wọn ò ṣe ní di ẹrù àbí kí wọ́n di àjàgà lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ilẹ̀ yìí àti bí àwọn ìwúlò wọn bí ó ṣe máa mú ìdàgbàsókè bá orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí nípasẹ̀ ọ́fíìsì olórí iṣẹ́ ìjọba àpapọ̀ òní àti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ amúṣẹ́yá ẹlẹ́ni mọ́kànlá kan láti ṣe ìmúṣe ètò àyípadà sí ìmọ̀ ẹ̀rọ fún ètò iṣẹ́ ìjọba àpapọ̀ eléyìí tí ìgbìmọ̀ aláṣẹ ilẹ̀ yìí tí wọ́n fọwọ́ sí alákòóso ìròyìn àti alukoro iléeṣẹ́ ọ̀hún ìyáàfin Emmanuel-Ojo òun ló ṣàfihàn ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan eléyìí tó síta lónìí nílùú Àbújá ó ní ìdásílẹ̀ ètò náà jẹ́ ìgbésẹ̀ pàtàkì fún ìlànà ìmúṣe ètò àyípadà ìmọ̀ ẹ̀rọ eléyìí tó ní ètò tó péye káàkiri ẹnu iṣẹ́ ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bó ti ṣe sọ ojúṣe ìgbìmọ̀ náà ó ní láti gbé ètò kalẹ̀ ọ̀nà ìṣiṣẹ́ àti ìlànà ìṣàkóso kalẹ̀ fún ìdásílẹ̀ àyíká iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ eléyìí tó ní ìsopọ̀ tó dára tó múnádóko tó sì tún ní ààbò eléyìí tí yóò bójútó àǹfààní fáwọn aráàlú. Ètò kan tí wọ́n pé wọ́n fẹ́ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ tí wọ́n pè ní Tinubu Touch Bearers eléyìí tí wọ́n ti ṣètò pé kó wáyé lọ́jọ́ 21 oṣù kẹjọ ọdún tá a wà yìí ní gbọ̀ngàn ilé ìtura ìlàjì tí ń bẹ ní agbègbè àkànrán nílùú Ìbàdàn wọ́n ní pé wọ́n ní ti wọ́gi lé báyìí látàrí ìdákúrekú àti ipò tí ojú ọ̀nà tó já sí gbọ̀ngàn tí wọ́n fẹ́ lò wà lásìkò tá a wà yìí àwọn olùṣe àgbékalẹ̀ ayẹyẹ náà kéde ìwọ́gilé ọ̀hún lọ́jọ́ àbámẹ́ta sátidé lẹ́yìn àyẹ̀wò sí ojú ọ̀nà tó já sí agbègbè ọ̀hún nínú àtẹ̀jáde tó jẹ jáde látọwọ́ olóyè Jubril Dọ̀tun Sanusi ẹ̀ tí ṣe ọkàn lọ́mọ ilẹ̀ Oòduà àti gbọ̀ǹkà Olúbàdàn òun ni a pe dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn àti àwọn ẹgbẹ́ eléyìí tí wọ́n ti ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún ìgbáradì fún ayẹyẹ náà ṣùgbọ́n nínú àtẹ̀jáde ọ̀nà ti jẹ́ kó dimọ̀ pé ètò ọ̀hún ó ní kò ní láǹfààní àti wáyé mọ́ ní ilé ìtura tí wọ́n mú àti ibùdó ìṣeré ìdárayá látàrí àyẹ̀wò àti àwọn kan tó ní ṣe pẹ̀lú ipò tí ojú ọ̀nà náà wà lásìkò tá a wà yìí. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ òun ló ti ṣàkàwé ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí tí ó dẹnu kọlẹ̀ bí ọ̀wọ́n gógó ṣe go orí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà àti ètò ààbò eléyìí tí wọ́n ní kò rẹ́sẹ̀ wálẹ̀ lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ibi tí nǹkan dé dúró tó sì bẹ̀rẹ̀ sí ní láago ìkìlọ̀ pé bí ojútùú ò bá sí fáwọn ìṣòro wọ̀nyí lójú ọjọ́ wọn pé ó ṣeéṣe kó jẹ́ pé yóò padà ní àwọn àkùdé eléyìí tí ó dé bá orílẹ̀‐èdè yìí láwọn ọjọ́ iwájú. Olóyè Ọbásanjọ́ òun ló sọ̀rọ̀ yìí nílùú Abẹ́òkúta àti ṣèlúlú ìpínlẹ̀ Ògùn lásìkò tí wọ́n pe wọ́n ní ó ń sọ̀rọ̀ kan níbi ètò kan tó wáyé pẹ̀lú àkòrí tó ní ṣe pẹ̀lú ipa tí àwọn adarí àti ìkùnà tí wọ́n ń ṣe nínú àwọn ètò wọn níbi tí wọ́n pe wọ́n ti sọ̀rọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ lórí àwọn kan tó ní ṣe pẹ̀lú ìkópa àti àdójúkọ tó ń dé bá àwọn ìjọba
lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ètò ọlọ́jọ́ méjì náà tó wá látọwọ́ àwọn ẹgbẹ́ kan tí wọ́n pè ní PLDI ní àsopọ̀ pẹ̀lú àjọ tó ń sọ̀rọ̀ ètò ìkọ́ni fún ètò ìdarí tó jẹ́ ti olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Wọ́n pe ètò náà wọ́n ní pé wọ́n ní wọ́n láǹfààní àti máa ṣe ìkórajọpọ̀ rẹ̀ láwọn bíi àkójọpọ̀ orílẹ̀-èdè bíi 50 níye káàkiri orílẹ̀-èdè àgbáyé eléyìí tó sì wá látọwọ́ ẹni tí ṣe olùdásílẹ̀ àjọ PLDI ọ̀jọ̀gbọ́n Olúṣesí Ọbátẹ̀yẹ. Àkójọpọ̀ ìròyìn ilé wa fún ti alẹ́ tòní kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí a tó mọ̀ lẹ́jẹ́ ká bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀hún láti máa fún yín pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ti ṣàkàwé ìjáwé olúborí padà gómìnà Adémọ́lá Adélékè ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí ìdánilójú eléyìí tó fìdí rẹ̀ múlẹ̀ wípé ètò ìṣèjọba àwarawa òní ó tẹ̀sọ̀ wájú láti mọ̀ rẹ́sẹ̀ walẹ̀ lórílẹ̀-èdè yìí. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣàlàyé pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe àgbéyẹ̀wò lórí ohun tó ní ṣe pẹ̀lú èsì ìdánwò sí ìdìbò sí ipò gómìnà tọdún 2026 eléyìí tí wọ́n ní ṣe káàkiri ìpínlẹ̀ náà pẹ̀lú èròǹgbà àti ìwòye wọn láti wá ọ̀nà tí wọ́n lè gbà láti pe ẹjọ́ ìyẹn tí wọ́n wọ́ èsì ìbò ń lọ sí iwájú ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye lẹ́yìn ètò ìdìbò ní ìpínlẹ̀ náà. Bákan náà la mọ̀ fún yín pé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ní wọ́n ti ṣe àtẹnumọ́ ìfarajìn wọn láti mú ètò ààbò lọ́kùnkúndùn pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe àkójọpọ̀ rẹ̀ mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ òkè ìta bí wọ́n ti ṣe jẹ́ ojúlówó àwọn nǹkan tí wọ́n nílò fún ìdàgbàsókè ilẹ̀ yìí àti ọ̀nà tí wọ́n lè gbà láti ṣe àjọṣepọ̀ fún ìbọ̀wọ̀ fúnra ẹni àti ìgbára ẹni jẹ́. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí nípasẹ̀ olórí iléeṣẹ́ fọ́rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú òṣìṣẹ́ ìjọba àpapọ̀ òní àti ṣe ìgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 11 eléyìí tí wọ́n ṣe ètò ìfilọ́lẹ̀ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò tí ìjọba àpapọ̀ nípasẹ̀ ìgbìmọ̀ aláṣẹ ilẹ̀ yìí ti buọwọ́ lù fún ètò àyípadà sí àwọn nǹkan ìmọ̀-ẹ̀rọ eléyìí tí wà fọ́rọ̀ ètò iṣẹ́ ìjọba àpapọ̀. Èyí ló pin ìròyìn lẹ́wà fún ti alẹ́ tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọlọ́wà látọwọ́ Kúnlé Olówù. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @WellsRadio893 nígbà tẹ̀lé fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @WellsRadio893 FM fanpage. Bákan náà lè gbọ́ wa sọ́wọ́ iwájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wellsradio893.com tàbí kẹ́ ẹ pè tó ń ti àtẹ̀jíṣẹ́ sójú òpó WhatsApp sínú yàrá ìkóròyìnjọ ìkànnì yìí lórí ẹ̀rọ 0916-893-2000 fáwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹni. Adedamola Oloyede lómùròyìn náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM. Òrùn ọ̀run yóò bùkún fún yín, òrùn ayọ̀ láòsùn. Ẹ̀fílẹ̀ ẹ má yí kúrò Wells Radio 89.3 FM níbẹ̀ gangan lẹ